aago méjìlá ni wọ́n wọlé àti rí CCTV. CCTV àwọn ọlọ́pàá ti kó lọ. CCTV ó ti reveal ẹ̀ fún wa time tí wọ́n pa Timothy gangan. Ọwọ́ aago méjìlá ni wọ́n wọlé. Àwọn wọlé wọlé Masoud tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Adédọ̀yìn tí wọ́n jọ máa ń ṣerú iṣẹ́ láàbí tẹ́lẹ̀. Masoud wọlé, Adédọ̀yìn wọlé, Abdulrahim ọmọ Adédọ̀yìn tí wọ́n lòun ló ń wà ìjájú tẹ̀ òun náà wọlé. A rí àwọn èèyàn yẹn, wọ́n wọ inú rúùmù tí Adédọ̀yìn wà, inú rúùmù tí Timothy wà, wọ́n wọ ọbẹ̀. Nígbà tí wọ́n wọ ọbẹ̀, lẹ́yìn bí àkókò díẹ̀, àwọn kankan àwọ ẹ mọ̀ pé wọn kì í fi CCTV sínú rúùmù. So lẹ́yìn bí àkókò díẹ̀, wọ́n jáde. Ìgbà tí wọ́n máa jáde, wọ́n ti fi okùn dé Timothy. Wọ́n ti ka, wọ́n ti dé, wọ́n ti yí ní aṣọ òtẹ́ẹ̀lì yẹn. Wọ́n wá gbé sínú páálí, wọ́n tún wá fi okùn dé páálí yẹn. Wọ́n wá gbé sẹ́yìn búùtù mọ́tò. A rí Masoud, a rí Adédọ̀yìn fúnra rẹ̀, a dẹ̀ rí Abdulrahim ọmọ Dr. Adédọ̀yìn. Àwọn èèyàn tá a rí nìyẹn o. Wọ́n gbé Timothy sẹ́yìn mọ́tò, wọ́n dẹ̀ wá jáde. Ní aago méjìlá òru ni wọ́n pa Timothy. CCTV tá a béèrè fún ìṣọ́ọ̀tì ní ẹgbọ́n yẹn o. Àti mẹ́ni tó pa Timothy àṣírí ti tú. Gbogbo ẹ̀yin blọ́gẹ́ tẹ́ ń pè mí lórúkọ oríṣiríṣi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó tán, tẹ́ ẹ gbàgbé ọ̀run, tẹ́ ẹ rántí Ọlọ́run, tí ẹ̀ ń gbè lẹ́yìn Adédọ̀yìn, tẹ́ ẹ̀ ń sọ oríṣiríṣi nípa mi, tí inú ń bí yín wípé àwa kan dúró fún òdodo. Mo fẹ́ gbọ́ ohun tẹ́ ẹ sọ báyìí o. Mo fẹ́ kẹ́ ẹ pàdé wa ní kóòtù lọ́sọ̀gbọ̀. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ pàdé wa ní kóòtù lọ́sọ̀gbọ̀. Ọmọ tó jẹ́ receptionist yẹn kò sí ńbẹ̀ nígbà tí wọ́n ń pa Timothy, àárí kó wọlé síbẹ̀ yẹn. Ṣùgbọ́n 200,000 tó ń gbà, owó tó ń gbà tiẹ̀, owó sẹnumọ́rán, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ mọ̀ jẹ́ nìkan kan gbọ́. Awo ló mọ̀ ọ́n. Bó o bá wí ògbé, ọ̀rẹ́ mi mọ sọ̀rọ̀ ànáfẹ́ nìkan. Owó tó ń gbà tiẹ̀ nu. À ń wá Abdulrahim, à ń wá Esther, a dẹ̀ ń wá Masoud. Masoud náà ti sábà o. Masoud ti sá lọ o. Masoud Bàjẹ́ Adédọ̀yìn tọ́jọ́ máa ń ṣiṣẹ́ yẹn, ó ti sá lọ o. Àwọn ọlọ́pàá ń wá Masoud báyìí.